Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Lónìí àwọn tí a fẹ́ yànnàná òun náà ni ọ̀rọ̀ nípa ipa wo ni ìbá ní àjọṣepọ̀ láàrin lọ́kọláya, ipa wo ní ń kó nínú ìṣẹ̀mí ayé wa. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ó rí bákan ni nítorí pé oníranran ọ̀rọ̀ ni a máa ń gbọ́ níta. Ẹlòmíì ní kí ni sọ́jẹ́ bí oúnjẹ ni, ẹlòmíì ní àfikún o ṣe kínní o, èyí tó ń túmọ̀ pé bẹ́ẹ̀ nìkan ó ṣe fẹnu yẹ̀yẹ́ lẹ́nìkan ó sì sọ pé dandan ni. So bó tilẹ̀ jẹ́ pé àtàbàlà kìíní àtàbàlà kejì náà ni ó lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, rírí bẹ́ẹ̀ lọ́dọ̀ abala kìíní àti kejì lè játọ̀ ọ́fà, ó sì lè jẹ́ bọ́lọ́hun ṣe dá wọn. Èyí túmọ̀ sí wípé èyí tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ìyẹn ni ìbálòpọ̀ láàrin lọ́kọ-láya. Tọ́pìkì tó tóbi ni, ojú Islam sì fi ojú kékeré wò ó, tí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ ni. Alákọ̀ọ́kọ́ ò ní pé ká má gbàgbé ìpìlẹ̀ tí à ń torí ẹ̀ fẹ́ra wa, òun náà sì ni litaskunu ilayha, ìkànnì yẹn kó lè jẹ́ pé a máa rí ọ̀dọ̀ ara wa ti gbádùn. Wa ja'ala bainakum mawaddatan wa rahma, nínú tí yóò ṣe àfirinlẹ̀ mawadda ìfẹ́ láàrin wa, nínú tí yóò so ẹ̀mí àwa méjèèjì pọ̀ láti inú ẹ̀jẹ̀ wá, òní tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ló fi jẹ́ pé téèyàn kan bá ní sọ́jẹ́ bí oúnjẹ ni, tí èyí sì ṣe pé ó fẹnu sọ, ṣe mọ̀ pé àwọn nǹkan míì ń bẹ pàápàá jùlọ lọ́dọ̀ obìnrin tó yẹ pé ní tí wọ́n sọ lẹ́nu nǹkan ní ń bẹ nínú wọn, ọ̀pọ̀ lọ́dọ̀ obìnrin dáadáa. Tí èèyàn bá wá sọ pé sójú oúnjẹ ni, tí èyí sì ṣe pé ọkàn sọ lẹ́nu tó yẹ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ìmọ̀ràn tèmi ò fún ni pé kó yẹra rẹ̀ wò, kó tọ́jú ara rẹ̀, nítorí pé ìta ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ayé wa, ó tún ní í ṣe pẹ̀lú ọ̀run wa. Ìtí ń ti ara rẹ̀ jáde pọ̀, nínú ẹ̀ náà nífẹ̀ẹ́ tá a sọ lẹ́ẹ̀kan, nínú ẹ̀ náà ni pé àtàrà ẹ̀ náà ni okùnfà kan ṣoṣo, okùnfà ẹyọ kan ṣoṣo tí ń bẹ láyé fún wa láti fi lékún, láti fi pọ̀ sí, okùnfà ẹyọ kan ṣoṣo tá a ní náà nìyẹn. So ẹ wá já wo ìyìn tí kìíní yìí ti bí. Nínú tí àwọn onímọ̀ sọ ò ní pé Abbad al-Bashari ló sọ̀rọ̀ yìí. Ó ní òun kọjá níbì kan jọ kan, òun wá rí ilé kan bẹ̀ tí wọ́n kọ nǹkan kan sí ara rẹ̀ ní Hijazu ní ibi tó ti lóun rí. Ó nígbà tóun wá gbójú ara gírí, òun tóun rí tí wọ́n kọ ọbẹ̀ ni pé eljima arba'a, ìbáṣepọ̀ láàrin lọ́kọláya, ìbálòpọ̀ pín sọ́nà 4 láàrin ọkùnrin àti obìnrin. Ìran kan nínú ìbálòpọ̀ òun ni ṣáháwà, ìjẹ́ èèyàn ló kàn gùn èèyàn, pé èèyàn kan ara kan rìn èèyàn náà ni, èèyàn sì gbọ́ bùkátà pé òun ara rìn. Ìyẹn ni pé ẹni tí ó lè kàn já wá, ìran kan nù. Ìran kejì òun ni lazza, ìbálòpọ̀ tí èèyàn ṣe látara pé èèyàn fẹ́ gbádùn, pé mo fẹ́ gbádùn ayé mi, èèyàn á máa fi ìbálòpọ̀ yẹn fi máa gbádùn ayé. Ìran kẹta òun ni ṣàkà, èèyàn á máa ṣe ń tà ń sọ yìí náà tí ó tara ẹ̀ ṣe ìdàkejì oríire. Àmọ́ tí oríire jẹ́ ìdàkejì ẹ̀, èèyàn máa tara ń tà ń sọ yìí náà téèyàn tara ẹ̀ ṣe.
nínú àwọn ọ̀nà eléyìí ó ní pé bóyá èèyàn ṣe lọ́nà ntọ́lọ́hun ọ̀fẹ́ èèyàn ṣe lọ́nà haram ẹlòmíì ọmọ ní sọ́jẹ́ bí oúnjẹ ni ó ń sì ní ẹlòmíì ò ṣe tí ó fi kó nu olóríire kéèyàn wá ní sọ́jẹ́ bí oúnjẹ ẹ̀rí gbójú oúnjẹ lọ nítẹ́lòmíì ò ṣe tí ó fi kó nu olóríire nu pé ọkàn sílẹ̀ kan lásán so ìmí ò ṣe báwọn torí pé yóò di ẹni tí èso olóríire mọ́ nítorí pé ó ṣe lọ́nà tọ́lọ́hun ọ̀fẹ́ kò sì sí àyè kí wọ́n gbẹ̀tọ́ ọlọ́run kúrò lára ẹ̀ wọ́n fi ìyà ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pọ̀ bó ṣe pè bó ẹ̀ lẹ́láyé níta ń sọ yìí ọlọ́run nìkan lọ́mẹ́ntọ́ máa ń bẹ̀ o ọlọ́run nìkan lọ́mẹ́ntọ́ máa ń bẹ̀ torí gbogbo ẹni tí ẹ fojú ẹni ọlọ́run náà wò kálukú náà wọn ọlọ́run ṣètọ́nù ó ń tì wọ́n bọ́ bẹ̀ o ọlọ́run máa là wá. bẹ́ẹ̀ náà sì ni ẹlòmíì àìjẹ́ olóríire máa tiẹ̀ ọwọ́ ọmọ èèyàn gan lọ́lọ́run ó fi sí bọ́yọ̀ ọwọ́ ẹni tí ó yàn jẹun lọ́lọ́run ó fi sí tí ó kàn ṣe é bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà títí ó sì gbẹ̀san pẹ̀lú agbára tọ́lọ́run fún un tí ó sì fóònù olóríire. so ìran kẹrin nínú ìran tá à ń sọ yìí òun ni ìtẹ̀yìn ó ṣe tí ó tún pa àìsàn látara ẹ̀ láàfin rí i pé fíìdì ńlá ni tá à ń sọ yìí fíìdì ńlá ni tó jẹ́ pé níṣẹ́ ló yẹ kí ká máa kẹ́kọ̀ọ́ ẹ̀ dáadáa gẹ́gẹ́ bá a ti máa kọ́ àwọn ẹ̀kọ́ yòókù ẹnìkan pè wá sórí ètò ìjọ kan pé àwọn tó ṣẹ̀fẹ̀ lọ́kọ àbáwọn tó ṣẹ̀fẹ̀ níyàwó ká fún wọn ní ká bá wọn sọ̀rọ̀ tí mo fi dáhùn jọ́nà náà ni pé ọ̀rọ̀ wọn èyí máa sọ̀rọ̀ ẹ̀kàn fún ọmọràn ìṣẹ́jú kan nítorí ẹ̀ wọ́n máa gbọ́ lójoojúmọ́ kí wọ́n níye wákàtí tí wọ́n fi máa gbọ́ lójúmọ́ ni tí èèyàn ọmọ lẹ́kṣọ̀ wọn bíi pọ́ máa ń lọ ṣe kọ́ọ̀sì torí pé ṣẹ̀mí ayé forever ni ṣẹ̀mí ayé títí láéláé ni tí kò fi dé ni so ohun tó dìrọ̀ mọ́ pọ̀ gan inú àwọn gbàǹkọ̀gbì inú ṣẹ̀mí ayé lọ́kọláya wa ní tàǹsọ̀ yìí wà so ẹlòmíì ó wá ṣe yóò tara ṣíṣe rẹ̀ yóò lọ kó sínú àìsàn ó lè dá àìsàn ṣẹlòmíì la ó lè kó bá àyàtú ẹlòmíì ní ìṣẹ̀mí ayé ìta ń lò yìí ìta kọ́ sọ ká tó sọ léyìí ní ìkóbá yẹn lálẹ́ kìámọ̀ so kí n tó wá kò ní abẹ́ eléyìí kí n sáré pé wá sákìyèsí nígbà ní èèyàn lè ṣe tí ó wà ṣokùnfà kí ó kó bá àlàáfíà èèyàn tí ó bà àlàáfíà èèyàn jẹ́ inú tí máa fà á nígbà tó yẹ pé èèyàn ọba ní máa ń pa ẹ̀ ní pé èèyàn kàn máa ṣe náà ní bọ́bá ti wá ló ṣokùnfà kéèyàn ó ṣe lọ́nà tí ó gbà bà àlàáfíà rẹ̀ jẹ́ nínú àwọn tó lè ṣokùnfà kí nǹkan èèyàn bà àlàáfíà èèyàn jẹ́ ò ní ká pé èèyàn ń ṣe lọ́nà tọ́lọ́hún sọ pé kéèyàn má gbà ṣe ọlọ́run ní tí obìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ala taqrabuhunna hatta yatuhurna tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ẹ má sùn mọ́ wọn ò tí wọ́n ó fi mọ́ ẹ bá ti mọ nǹkan yín náà ni ẹ tún lọ bẹ̀ fàmọ́ra kẹ́ ẹ ṣe ojúṣe yín bẹ̀ àmọ́ tí kò jẹ́ ń ṣe nǹkan oṣù lọ ẹ má débẹ̀ o àyíbẹ̀ sálámù náà sì fi yé wa pé ọlọ́run tó ní fatu harsakum anna shi'tum ẹ̀sùn mọ́ nǹkan ọgbà oko yín bá bá ṣe wù yín onítùmọ̀ ẹ̀ ni pé mustaqbilatan mustadbira àti ọ̀nà iwájú ni o ló wù ọ́ láti gbà o àti ọ̀nà ẹ̀yìn ló wù ọ́ láti gbà o ò lẹ́yìn àǹfààní àti gba gbogbo ọ̀nà méjèèjì kódà bọ́ ọ̀nà míì bá tún bẹ tó o lè gbà tó fi tẹ́ra rẹ lọ́rùn ọlọ́run tú ọ lẹ̀ wàá máa ṣe gbogbo ẹ̀ bíi pé èèyàn ń ṣe nǹkan ṣẹ̀ǹbáyé tí wọ́n ò ní ẹ̀ gbọ́dọ̀ yí padà kì í sọ̀nà kan ọ̀nà pọ̀ tí ọlọ́run tú alẹ̀ téèyàn gbà ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ àbí àsálámù wa là ó pé bọ́ ọ bá fẹ́ gba àti ẹ̀yìn náà kọ́ ọ má gba ibi tí è ṣe ààyè yẹn o má lọ ààyè mi o ààyè mi ń bẹ tọ́lọ́ ń fi sí ọ̀nà ẹ̀yìn tó jẹ́ pé bùkátà mi la fi ń gbọ́ má lọ ọbẹ̀ o so irú eléyìí náà ó lè ṣokùnfà kéèyàn ó tara ní tàǹsọ̀ yìí kọ́kọ́ bọ́nú àìsàn so ní àwọn nǹkan míì tó lè fà á nípa àwọn ẹlẹ́kọ̀ọ́ jòyà pé ọ̀dà kéèyàn ó ṣe lẹ́yìn ìgbà téèyàn jẹun tán bó ṣe ń jẹun tán lẹ wá bẹ̀rẹ̀ ó lè kó bá láàfíà èèyàn bákan náà ni pé nínú àwọn àsìkò tí ó yẹ ká ṣọ́ra fún kó má bàa affect àlàáfíà wa ká bá ṣe òun náà ni kó má jẹ́ pé àsìkò tí ebi ń pa wá tébi ń pọ̀ gan àsìkò náà ló tún wá ní ọ̀yá ó lè kó bá láàfíà èèyàn bákan náà ni pé àsìkò tí èèyàn ti ṣe wàhálà tó ti rẹ̀
tí rírẹ̀ ti pọ̀ tó tún wá ní ọ̀yá náà lè kó bá láti èèyàn. Bákan náà ni pé ní ìdájí kùtùkùtù téèyàn ò tí ì fọyín so òun náà lè kó bá àlàáfíà. Ìyẹn ò túmọ̀ sí pé àlè ṣe ní ìdájí là ń sọ o, ṣùgbọ́n kì í ṣe pé bá a ṣe ń jí lójú oorun so a kọ́kọ́ jí náà á dìde á ṣàlùwàlá á fọ ẹnu kankan wà tá a bá fẹ́ wá ṣe ń gbà náà kà máa ṣe. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀nà tí ó lè gbà jẹ́ okùnfà ní tí ó kó bá àlàáfíà èèyàn. Nínú tá a fi mọ bó ṣe wúwo tó, bó ṣe pàtàkì tó, bó ṣe ṣe ọ̀ranyàn tó gan nígbà míì òun ni pé ṣẹ̀ríà ìsìláàmù ń kìlọ̀ fún obìnrin púpọ̀ nípa pé àìfi ìsàhùn o, èyí fi ìsàhùn o, èyí fi ìsoge o, kò sínú téèyàn fi máa ṣe ìjìyà o pé ẹbí mo ní ẹ fún mi kíní ẹlẹ́ẹ̀fún mi àbí ìyókù dálẹ́. Obìnrin ẹlẹ́kọ̀ọ́ ìṣèbáhùn o, Ànábì sálám ó ní innal mar'ata idha aqbalat, tẹ́ bá róbìnrin tí ń bọ̀ lọ́ọ̀kan èṣù ní ń bọ̀ òun o, èṣù ní ń bọ̀ òun o. Ní tó fi pèlè èṣù ni pé téèyàn ọba sọ́ra àtàrà bíbọ̀ rẹ̀ téèyàn ọba gbé ojú kò ń bẹ̀, kódà kó wọ hijabu kó wọ khimaru, gbogbo ohun tí ẹni wọ́n wọ̀ ń tọ́ bá wọ̀ gan àfi kéèyàn gbójú kò ń bẹ̀, torí pé ó ṣeé ṣe iṣẹ́ ìtọ́nù ọmọ gbé ojú èèyàn lọ bòmíì àbí kó máa fi nǹkan míì sí yẹn lẹ́mìí tí yóò padà dá nǹkan míì lẹ̀. Ànábì sálám ní wà ìdá àdìbàrọ́t tó bá tún wá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín náà tẹ̀ tún ní ẹ̀yìn ẹ̀ lẹ́rí pé ẹ̀jẹ̀ wà ríwájú ẹ̀yìn lẹ́rí nígbà tí ń lọ, bí ẹ̀ bá tètè gbójú yín kò ń bẹ́ẹ̀ òun náà ó tún dá wàhálà alẹ́ o. Fún díẹ̀ yìí ó wá fi parí ẹ̀ pé tẹ́nìkọ̀ọ̀kan nù yín bá rírun tá a sọ yìí, bóyá oríwájú obìnrin ń ta ni, bóyá yẹ rẹ̀yìn ẹ̀ ní tó yá kọ́múnú àdìsí ni pé gbogbo àti ń sọ yìí kò sáwọn tí ń rìn òhò bíi tiwa ìgbà náà mọ́ o, kò sáwọn tí ń rìn òhò bíi ti tá à ń rí láyé òde òní, kò sí wọn gbà náà mọ́ o, gbogbo wọn náà wọn ó múra dáadáa o. tó ń ti bẹ́ẹ̀ lọ sọ tó sọ wọn pé bẹ́ẹ̀ bá wá rí wọn tó ń ti jáàbù wọn tẹ́ rí nǹkan kan tí ara yín fẹ́ ṣe bí èèyàn tí kinní kan fẹ́ wá sí yín lẹ́mìí ẹ̀yà kọ̀rí lé yín. tẹ́ bá wá kọ̀rí lé kò bá ń jẹ́ ọ̀sán gangan kò bá ń jẹ́ aago kan, ìṣẹ̀dá ìsìláàmù sọ fún ọ pé mọ̀sí láago kan tí wọ́n mọ̀ sọ fún ọ pé ọmọ ọba àfihàn àbí òbí kinní kan àfihàn kì í ṣe ní fasábà bíi wọ́n bí àfihàn nù o. Mọ́tànálẹ̀ bá tànálẹ̀ ojú ọmọ ó ṣe kinní kan gbogbo eléhùn kò jọra wọn o. bọ́bá jọ̀sán náà ni ọkọ ìyàwó bá rí nǹkan kan ta tí ẹ̀mí ẹ̀ ṣe kinní kó sì kọ̀rí ilé nígbà bá délé kí kó pe ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tó bá ti pẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ kí wọ́n ṣe tí wọ́n ṣe kọ̀ bá ń jọ̀sán ju bẹ́ẹ̀ lọ. Ànábì sálàmù wa ní obìnrin kankan ò gbọ́dọ̀ wá sọ pé àyìn ṣe òmò ń dáná lọ ẹ̀bùn oúnjẹ yín náà mò ń ṣe lọ ibi kinní kan látàárọ̀ tí mo ti ń ṣe kinní ọ̀ǹtanra rẹ̀ nù nítorí ọmọ sí lọ ó filẹ̀ náà ní ọlọ́ọ̀dà lóhùn o nítorí pé n tá à ń sọ yìí pàtàkì yìí pọ̀ o ó pàtàkì yìí pọ̀ o gbogbo àsìkò tó bá rí ọ jẹ́ èèyàn sọ pé ó ti yá náà ni o kọlọ́mọ abániṣe ń rọrùn. so Ànábì sálàmù wa ní gbogbo obìnrin tó bá wá gbọ́n rí pé ara o kinní kan ṣe kinní kan òun ṣe kinní kan lọ o tọkọ ẹ̀ báyìí lè pẹ̀yìn dà pé ọ̀dà òun bá tòun lọ o. Ànábì sallallahu alaihi wasallam ó ní irú obìnrin bẹ́ẹ̀ inú Ọlọ́run ò ní dùn sí títí kódà àwọn màláíkà ó máa gbé ṣépè títí tọkọ rẹ̀ ó fi yọ́nú sí i. wọn náà wá wo obìnrin tó máa ṣerú ẹ̀ wá dúró èpè màláíkà tó ti gbà ìran èpè màláíkà tóbìnrin míì ń gbà orí ìrànràn ni bọ́bá ti gba ti kó síra lẹ̀ tó gbèpè pé ó sì rí ilẹ̀ ni ó gbèpè pé kó tún da ọkọ ẹ̀ lóhùn lójú ọjọ́ ẹlòmíì ò ní ọdẹ yẹn ọ̀sẹ̀ kan ẹlòmíì ò ní gbogbo eléyìí ó kó bá wọn wájú Ọlọ́run. kódà nínú hadithi mi Ànábì sálàm nípàdé ọ̀rọ̀ mi ó ní obìnrin tí bá ń ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ò ní bójú wo ṣe rẹ̀ rárá kò tiẹ̀ ní wò rárá kájẹ̀ tó sọ pé Ọlọ́run ò ní sọ dà àbí ọ̀dà mọ́ kó bára rẹ lọ́dọ̀ Ọlọ́run mọ́ bàa kí àmọ́ rẹ jẹ́ o ẹnu tó ń ṣe náà kó lè bá wájú Ọlọ́run mọ́ fi ń tàn sọ yìí mọ́ fi ṣe àkọsí ọkọ rẹ o insha Allah ta'ala ibi tá a mọ̀ rí mọ́ lónìí rèé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àṣẹ̀ṣẹ̀ mọ ẹyẹ bọ́lá kò ní àti ìbọnú ẹ̀ gángan o a máa tẹ̀wájú tó bá di ọjọ́ mẹ́jọ subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa anta
نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.